yín. Bàbá pèrò bọ́ọ̀bà wa kò sí nǹkan tá a lè ṣe. Bọ́lá pè yín, ẹ wá tilétilé, ẹ wá tọ̀nàtọ̀nà pẹ̀lú ìfẹ́, pẹ̀lú ìdarapọ̀. Olúwa tọ́jú yín o. Gbogbo èrò yín lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run á dá yín lóhùn. Ẹ ṣe wá síbí pẹ̀lú ìdùnnú, bẹ́ẹ̀ náà lẹ ṣe máa padà pẹ̀lú ìdùnnú. Gbogbo ẹ̀yin boys, ẹ̀yin boys, ẹ̀yin boys, ẹ̀yin boys, ẹ̀yin boys, ẹ̀yin boys, ẹ̀yin boys. Kí ni mo ṣe o? Kí ni mo ṣe o? Kí ni mo ṣe o? Tí mo máa ṣe fún yín, ẹ̀yin gbogbo ọ̀gbọ́n tẹ̀ ń lò pé ẹ̀yin jábú, Ọlọ́run ò ní jẹ́ kó jẹ́ bẹ́ẹ̀ mọ́. Gbogbo ọ̀gbọ́n tẹ̀ ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run, iṣẹ́, ìgbéga, lẹ́yìn náà kọ́lé, tẹ̀rọ àwọn ọmọ lọ sí skul, ẹ̀yin tọrọ jẹ mọ́. Mo sọ fún yín ní èyí yìí, pẹ̀lú èmi àti gbogbo àwọn gómìnà wa, sẹ́nétọ̀ wa, rẹ́ẹ̀tì wa, gbogbo wa. Adeola dé! Ìdáyà dé!